Ìwé òwe orí kejì, èrè tó wà nínú ọgbọ́n. Ọmọ mi, bí ìwọ bá fẹ́ gba ọ̀rọ̀ mi, kí ìwọ sì pa òfin mi mọ́ pẹ̀lú rẹ̀, tí ìwọ dẹtí rẹ sílẹ̀ sí ọgbọ́n, tí ìwọ sì fi ọkàn sí òye. Àní bí ìwọ bá ń ké tọ ìmọ̀ lẹ́yìn, tí ìwọ sì gbé ohùn rẹ sókè fún òye, bí ìwọ bá ṣàfẹ́rí rẹ̀ bí fàdákà, tí ìwọ sì ń wá kiri bí ìṣúra tí a pamọ́. Nígbà náà ni ìwọ ó mọ ìbẹ̀rù Olúwa, ìwọ ó sì rí ìmọ̀ Ọlọ́run. Nítorí Olúwa ní í fi ọgbọ́n fúnni, láti ẹnu rẹ̀ jáde ní ìmọ̀ àti òye tí ń wá. Ó tò ìgbàlà jọ fún àwọn olódodo, òun ní asà fún àwọn tí ń rìn déédéé. Ó pa ipa ọ̀nà ìdájọ́ mọ́, ó sì pa ọ̀nà àwọn àyànfẹ́ rẹ̀ mọ́. Nígbà náà ni ìwọ ó mọ òdodo àti ìdájọ́ àti àìṣègbé, àní gbogbo ipa ọ̀nà rere. Nígbà tí ọgbọ́n bá wọ inú rẹ lọ, tí ìmọ̀ sì dùn mọ́ ọkàn rẹ, ìmọ̀ye yóò pa ọ́ mọ́, òye yóò sì máa ṣọ́ ọ, láti gbà ọ́ ní ọwọ́ ẹni ibi, ní ọwọ́ ọkùnrin tí ń sọ̀rọ̀ àyídàyídà, ẹni tí ó fi ipa ọ̀nà ìdúróṣinṣin sílẹ̀ láti rìn ní ọ̀nà òkùnkùn, ẹni tí ó yọ̀ ní búburú ìṣe, tí ó ń ṣe inú dídùn sí àyídàyídà àwọn ènìyàn búburú. Ọ̀nà ẹni tí ó wọ́, wọ́n sì ṣe àrékérekè ní ipa ọ̀nà wọn, láti gbà ọ́ ní ọwọ́ àjèjì obìnrin, àní ní ọwọ́ àjèjì obìnrin tí ń fi ọ̀rọ̀ ẹnu rẹ̀ pọ́nni, ẹni tí ó kọ ọ̀rẹ́ ìgbà èwe rẹ̀ sílẹ̀, tí ó sì gbàgbé májẹ̀mú Ọlọ́run rẹ̀, nítorí pé ilé rẹ̀ tẹ́ sínú ikú, àti ipa ọ̀nà rẹ̀ sọ́dọ̀ àwọn òkú. Kò sí ẹni tí ó tọ̀ ọ́ lọ tí ó sì tún padà sẹ́yìn, bẹ́ẹ̀ ni wọn kì í dé ipa ọ̀nà ìyè. Kí ìwọ kí ó lè máa rìn ní ọ̀nà ènìyàn rere, kí ìwọ kí ó sì pa ọ̀nà àwọn olódodo mọ́, nítorí pé ẹni dúró ṣinṣin ni yóò jókòó ní ilẹ̀ náà, àwọn tí ó pé yóò sì máa wà nínú rẹ̀. Ṣùgbọ́n àwọn ènìyàn búburú ni a ó ké kúrò ní ilẹ̀ ayé, àti àwọn olùrékọjá ni a ó sì fà tú kúrò nínú rẹ̀.